won ni atewo iwo to ba ti wa pa tewo bayi a je pe nu bi eni onku e pa tewo waju e ba pa tewo host lo fe di mic mo si e pa tewo fun won Jesu Oluwa wa welcome address yeah e ka so no mi okay Jesu bayi ibi ti mo gbori hallelujah hallelujah down hallelujah hallelujah okay, read back it. Hallelujah. Hallelujah. I just imagine by a internal someone. See, one, it be come, come only. And you got said by Bronin with Jesu. Oh, yeah, did you carry me a metazoki royal? Hallelujah. Hallelujah. Is any people? All right. Eshimo dupe. Bi mo ti wo kon mi oju mi fe bi but ma make sure pe mo fi omi fo oju mo la oju dada oju mi o gbodo di ni asiko ati dupe lo ori lo awon eyan ti won se wa ni ore awon ti olorun lo lati gro ti wa e se gan gbogbo yi patapata le yan jan kun dragon reason ti praise agbari man of god e mo lo si ti won here ìyẹn ni wọ́n yẹ sọ wípé gbogbo ibi tó bá jókòó sí ibi high table kò sí low table níbí tó bá lè mú ẹwọ mọ́tò láti lé yín pẹ̀lú owó ẹ tó fi wá pàtí yìí láti wá yí ọlọ́run sí látara mi èèyàn pàtàkì ní ẹ o láyé tinubu kò dẹrùn o pọ̀lú ara wa lọ ìyá mo kí gbogbo wa pátápátá pé ẹ ṣe àbúrò mi pàtàkì one day two one day three gbogbo ọmọráyọ fọ. Everybody five, a shake on me. Gbogbo lori apostle, Nico kon mama mu. Apostle, a shake on demand. Ogawa director, Taye, mama loni mokinyo. Ajirobas, the Ajirobas, gbogbo yanaworo, a shake kwi dide, gudupe o, oshe, aburo mi, mama loni church wani. Gbogbo ebute meta temi dire thank you ese kwide ajoke thank you very much yemisi oluwa te ba mo lati di roko ni songo lohun yemisi iya dide je kodai mo dide ewe yi ewe se oluwa eni to ju moye gbogbo songo di roko lohun lato bi lohun wa sibi owo olorun owo oluwa mama lori niyan Sheyi Amuni ambassador Sheyi Amuni thank you very much e se go ope lo Sheyi mi o ni gba bi olore mo so ke oju mi o kin di lojo party mi o lowo amo oju mi o kin bi ayo baba soro ati mommy e mama lori e se gan ni o ato e se sa e ku dide baba ladura dari pasola baba ladura benson e se gan sa o dupe o aju somolu bariga e se awon sinamoni awon meriko bigbe banji davis itoli odus gbogbo yin patapata ni mo ki eyin eyan jangojangon awon ti ketu sakeni e se tobi o gbogbo musin kehinde àwọn tọgbọ́nla ẹ ṣe o dáre dámilọ́lá solo small but mighty ẹ ṣe o ọ̀rẹ́ mi rè fẹ́mi ṣé mi rẹ́ mọ ni mo dá ẹ mọ̀ pa ojú mi ò ń bí fẹ́mi thank you very much gbogbo yín pátápátá ni mo kí o ẹ ṣe ẹkú ìdìde jésù ọmọ àpọ̀ ilé ẹ̀yin tàdúgbò mi ẹ̀yin tí nọmọ 39 adébíyí bọ̀dá samuel ẹ ṣe gan ni. Mama, ese goma. Mo dupe o. Adebi, ese o. Ohun ayo, ohun rire, ori tan le gba. Ti yin o ni tan be o. Agba gbogbo yin, adale.